ọjọ́ tó ṣe pàtàkì. Ṣóun lọ́jọ́ ìbí. Ọjọ́ tó ṣe pàtàkì. Ṣóun lọ́jọ́ ìbí. Ẹni Ọlọ́run dá sí. Ẹni Ọlọ́run kó yọ. Tó kó yọ nínú ewu. Ó yẹ kó dúpẹ́ oore. Happy birthday to you. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Ọjọ́ tó ṣe pàtàkì. Ṣóun lọ́jọ́ ìbí. Bẹ́ẹ̀ ni o, ọjọ́ tó ṣe pàtàkì jù òun lọ́jọ́ ìbí, ọjọ́ àbíni ó ṣe pàtàkì jù. Tá a bá wà láyé, tá a bá wà láàyè, ó yẹ ká máa fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run pé Olúwa ṣeun. Ẹ̀yin tèmi, ẹ kú dédé ìwòyí o, ẹ dẹ̀ kú bí ojú ọjọ́ ṣe ń lọ o. Èmi olólùfẹ́ yín ni o, Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété, èmi èjìrẹ́ òrìlà kí ọba ọmọ ni o. Lórí ètò wa ètò lédè Èkìtì lẹ́ni, ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ mi láti kí olólùfẹ́ wa yìí, bàbá wa yìí, ọmọ ọlọ́jọ́ ìbí èní tó pé 100 ọdún láyé, láti kí o, láti bá fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Kò sí ẹni méjì o bí kò ṣe bàbá wa òjíṣẹ́ Ọlọ́run pàtàkì, pásítọ̀ Rotimi Oteniya. Òjíṣẹ́ Ọlọ́run ló jẹ́, ọkọ ìyá wa nínú Olúwa Olúbùkọ́lá Oteniya ní ìlú Sweden. Àwọn ni wọ́n rán ní ṣọjọ́ ìbílẹ̀ ní o. Kò sí ẹni méjì tó rán mi sí ẹ o bàbá wa bí kò ṣe ọmọ rẹ àtàtà àdùfẹ́ ọmọ mọ́mì Rebecca ní ìlú France. Òun ló rán mi sí ẹ o. Òun ló ní kí n máa bá òun kí ẹ o, kí n máa bá òun ké tàtàtàtà pé dáàdì wàá pẹ́ láyé o, pé wàá jẹun ọmọ, pé ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀ o, pé á kú túyán, pé inú ń dùn o. Òun dẹ̀ fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run wípé ọjọ́ èní ó ṣojú ẹ̀mí rẹ o. 100 ọdún láyé kò ń ṣe kékeré o. O kú oríire o bàbá wa, o kú ọdún, o kú ìyèdún o. Ẹ̀mí rẹ tó ṣe ọ̀pọ̀ ọdún á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Ọmọ rẹ ó ní kí n máa bá òun sọ fún ẹ wípé bàbá rere ni ẹ o, bàbá rere, ọkọ rere, pé bó ṣe ń tọ́ àwọn ọmọ rẹ sí ọ̀nà nípa ọ̀rọ̀ Ọlọ́run, pé inú ń dùn sí o, pé òun dẹ̀ ń fi ẹ̀yangàn láàrin ẹgbẹ́ òun, pé tó bá ṣeé ṣe tóun bá wáyé lọ́jọ́ mìíràn pé ìwọ ló máa yàn gẹ́gẹ́ bí bàbá o, wípé o kó ọmọdé mọ́ra, o kó àgbà mọ́ra, ó dẹ̀ ń ṣe dáadáa sí gbogbo àwọn ọmọ ìjọ rẹ. Bẹ́ẹ̀ náà ni lóòótọ́ bàbá wa bí mo ṣe mọ̀, ẹlẹ́ninjú àánú èèyàn ni o, oníwà pẹ̀lẹ́ ni, ó kó ọmọdé mọ́ra, ó dẹ̀ kó àgbà mọ́ra, kò fi ọ̀rọ̀ Ọlọ́run ṣeré rárá o. Ó dẹ̀ máa ń tọ́ gbogbo èèyàn sí ọ̀rọ̀ Ọlọ́run, ó dẹ̀ ní ìwà ìrẹ̀lẹ̀. O kú oríire o, wàá pẹ́ láyé o, wàá ṣeun rere, wàá gbọ́, wàá tọ́, wàá fi wúparí, wàá fẹ̀rìkì jobi, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Owó lọ́mọ ẹ̀fọn aláàyè o, ọmọ ẹ̀fọn pẹ̀lẹ́, ọmọ olókè mímòkè gígùn, òkè kan mọ̀ láàyè tire ogun, ẹ̀dúlé ọmọ ẹ̀fọn kúmòye, ìwàrà fàkété lídìí ẹ̀fọn mú, ọmọ olókè gígùn, òkè sọra dọ́ta, ọmọ olómi àsárébùmú, àsárẹ́wẹ̀rí àsárẹ́wẹ̀kẹtì ọ̀ra, ọmọ olókè méjì takọtabo lórí ọ̀raran. Wo kú oríire, wo kú ọdún, wo kú ìyèdún. Aya rẹ àtàtà àyànfẹ́ rẹ Olúbùkọ́lá Oteniya náà ó kí mi akí ọ o wípé o kú ọdún, o kú ìyèdún ọkọ òun, pé wàá ṣe ọ̀pọ̀ ọdún láyé o, pé ikú ò nípa àrùn nípa ẹ o, pé ikú ò ní yà yín o. Káre o ìyá wa, o kú ìtọ́jú bàbá wa o. Wọ́n lọ́mọ ẹ̀kímògún, ọmọ amúlàmẹ́jì sójúṣẹ̀yẹ, ìbá tètè wáyé ọmọ alágbẹ̀dẹ nìbá máa ṣe. Tó bá bá wọn fíná wá ní ó ṣeun, tó bá bá wọn fíná wá ní ó ṣeun. Fíná òun ni talágbẹ̀dẹ o. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ rẹ o, wọ́n ní kí n kí ẹ láìkú ẹnì kankan o. Bẹ̀rẹ̀ látorí ọmọ rẹ Ọmọníyì, ó ní kí n kí ẹ dáadáa pé o kú ọdún, o kú ìyèdún o. Ọmọ rẹ Rebecca náà lẹ́ẹ̀kan sí, ó ní kí n máa kí ẹ pé o kú ọdún, o kú ìyèdún o. Ọmọ rẹ Tèmítọ́pẹ́, ó ní kí n máa kí ẹ wípé o kú ọdún, o kú ìyèdún o. Ọmọ rẹ Babátúndé náà ó ní kí n kí ẹ o pé o kú ọdún, o kú ìyèdún o. Ọmọ rẹ Ọlábọ̀dé ó ní kí n kí ẹ o pé o kú ọdún, o kú ìyèdún o. Ọmọ rẹ Ayọ̀mídé yìí náà ó ní kí n kí ẹ o. Gbogbo àwọn ọmọ rẹ pátápátá, àwọn ọmọ rẹ láìkú ẹnìkan, gbogbo wọn nínú wọn dùn, wọ́n ní kí n kí ẹ o pé o kú ọdún, o kú ìyèdún o. Ó ti ṣọdún èyí náà,
ó ti ṣọdún èyí náà o àṣetúnṣe lórúkọ Jésù ẹ̀mí rẹ̀ àṣàmọ́dún. Ẹ̀yin tèmi ẹ bá mi láìkì fídíò yìí o, kẹ bá mi kí bàbá wa o, kẹ dẹ̀ bá mi subscribe sórí ètò wa Ètò Lédè Èkìtì o. Ọjọ́ ayọ̀ ti yín náà á dé o, ìyẹn okun o, ìyẹn ọ̀ra o, ọmọdé ti dì sí o, àdé àjẹkànra o.